Nagode. Ìnágódè. Àkú bójú ọjọ́ ṣe rí. Àkú gbìyànjú lọ́tùn lọ́sì. Àkú bó ṣe lè dá nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo èèyàn wa. Wọ́n á pè mí ní kílẹ̀ ní náà, èmi ní 28 àwa máa ṣe ṣúkúṣúkú nísìn, wọ́n máa fi dàárọ̀ ọ̀la. Jagaba máa jáde nísìn. A ti pé ọdún kan ní tó máa ti wà ní as a president Nigeria. A ti wà lọ́dún kan. Wọ́n máa dàárọ̀ ọ̀la nísìn. A pé 1 year tí Jagaba máa ti wà lórí oyè. So ẹ jẹ́ ká tún jọ ṣe awareness kékeré wá tí bá ń tidy up bíbá àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn kájọ tún ṣe awareness kékeré because gbogbo nǹkan la máa fi ṣe awareness, gbogbo nǹkan pátá ni máa fi báyìí ṣe awareness. So àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn torí pé nílẹ̀ Yorùbá nísìn kò sómi tó wọnú kitchen, omi kànga ni púpọ̀ nù yín lò. Omi kànga òun lẹ fi ń fọbọ́, ẹ̀rọ omi gidi lò láti fi fọbọ́. Kò sómi tó wọnú kitchen yàtọ̀ sáwọn tó bá lówó, àwọn tó ń gbé ní VGI, àwọn tó ń gbé ní Banana Island, àwọn nìkan lomi yọ nínú táàpù wọn. Ẹlòmíì omi ti yọ nínú táàpù ẹ̀ nísìn á ti fẹ́ tó 30 years. Ẹlòmíì ò tẹ̀ rántí jọ́ tó mi yọ nínú táàpù ẹ̀. Ṣòmọ reason why àwọn olóṣèlú ni àwọn ni wọ́n jẹ́ kí development dé gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn ló fi tí wọ́n kó bá wa. So tó bá wá ń rí àwa báyìí nísìn sórí eléyìí omi gbóná ni, eléyìí omi gbóná, sórí eléyìí omi tútù lélẹ̀, méjèèjì ló máa lò ó yẹ nísìn. So àfomi gbóná àti omi tútù. Sórí 64 years àbí 63 years tá ti ń gbé nínú Nàìjíríà. Sórí ọṣẹ tó ń wò yìí ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ lè produce ká máa tà síta, but ó jẹ́ ká rí ọṣẹ ṣe. So nígbà tó bá jẹ́ kẹ́ rí ọṣẹ ṣe kò ń ṣe pé àwọn èèyàn lè ṣọṣẹ. Ọṣẹ ló easy láti ṣe. Wàá kọ́ po chemical papọ̀ adodindi, wàá ṣe ní branding, àwa máa ṣe ní púpọ̀, a máa send ẹ̀ káàkiri gbogbo àgbáyé. Àwọn olóṣèlú criminals yín àwọn ló fi tiwọn kó bá gbogbo wa, àwọn ló fi tiwọn kó bá wa torí oníwọ̀n jẹ́ kí omi yọ. Àwọn agbègbè míì wọ́n ní láti bí 20 something years níná. Ẹ bá máa dárúkọ àwọn agbègbè yẹn for 20 something years kádùúgbò kan wà kó má síná níbẹ̀. Ẹ wá ń lo solar, ẹ ń tan àtùpà àbí bẹ́ẹ̀ kọ́. Ṣé àdúgbò tó ní iná báwo ló ṣe fẹ́ ní omi tó máa yọ nínú ilé? Àbọ̀rọ̀ mọ̀ yẹ nísìn for 60 years àwa wà lójú kan, a lọ síwájú, a lọ sókè. Mo kí gbogbo èèyàn wa tẹ́ ń darapọ̀ mọ́ wa. Àbọ̀rọ̀ mọ̀ yẹ nísìn. So eventually àwa wá ń sọ fún yín pé bí bàbá Kítóyè topic tá à ń treat lọ ní wíìkì Nàìjíríà agony ló jẹ́ fún wa, suffering òun ló jẹ́ fún wa. Èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run á ṣèdájọ́ fún gbogbo àwọn olóṣèlú yẹn tó yẹ pé nínú ilé tiwọn àwọn rómi gbóná lò, táwọn méjì wọn bá fi fọbọ́, àwọn rómi gbóná lò, wọ́n rómi lò nínú toilet. Kò ń ṣe pé tíyàn bá yàgbẹ́ tán wàá ṣe máa lọ fi korobá, a máa fi da omi nínú toilet. Ẹlòmíì ní Nàìjíríà, torí Nàìjíríà tí mo rántí country náà bọ̀ Nàìjíríà wà nínú ẹ̀. Torí Nàìjíríà wà nínú country tó yẹ pé ẹ sì lọ ń yàgbẹ́ níta nínú gbó torí ẹ ní basic toilet. Ọmọ tó ń pè ní basic toilet WC ló ń pè bẹ́ẹ̀. WC kò sí. Kí ló dé tí kò ṣe sí? Because wọ́n ní kẹ́ lọ máa yàgbẹ́ níta inú igbó lẹ ti ń yàgbẹ́. Gbogbo Lagos State gan gbogbo toilet wọn ló ti block.
wọ́n ti block gbogbo toilet, wọ́n jẹ́ kí toilet facility kò ṣiṣẹ́. So nísìn omi gbóná nílé wàá wá ṣe omi tútù, so méjèèjì ló máa lò. Wàá fomi gbóná kò yẹ nísìn wàá fi rinse, so wàá tún fomi tútù wàá wá kó sórí asẹ́. Normal life tí mo fẹ́ fúnlẹ̀ Yorùbá kò dìgbà tíyàn bá olówó nìkọ̀ọ̀kan ló gbọ́dọ̀ ní kitchen tómi yọ níbẹ̀, mẹ̀kúnnù náà gbọ́dọ̀ ní. Bí palace ọba ilẹ̀ ọba ti bíbà omi ṣe ń yọ ní kitchen tiwọn náà ló ń yọ ní tèmi náà, omi tó ń yọ níbí òun náà ló ń yọ ní tiwọn, kò sí yàtọ̀, wọ́n kọ́ lè ṣe tiwọn special ni. Now lọ́dọ̀ tiwa náà olówó nìkan, àwọn musician mo kí Ògúnmọ́lá, àwọn celebrity àwọn nìkan lomi ń yọ nínú kitchen àti toilet wọn, nínú bathroom. Ẹlòmíì korobá lẹ fi ń pọnmi wọlé kẹ́ tó lọ wẹ̀. Ó yá baálé mi omi ti ready ẹ wá lọ wẹ̀ inú korobá, nínú face my face you. Ṣẹ́nu life yẹn lẹ fi máa gbé. Ìjọ́ ọ̀la máa ṣe gbogbo yẹn dà. Ìdílé sọ pé ẹ já bọ́ kúrò nínú Nàìjíríà, ká tètè kúrò nínú Nàìjíríà, ká lè wá nǹkan míì ṣe, ká lè wá bí àwọn tó máa ṣiṣẹ́ ní omi bíi Thames water. Kò ṣọ̀fẹ́ omi tó ń rọ̀ nìyí, wọ́n máa mú bíìlì wá fún mi, kò yẹ nísìn every month lọ́ máa mú bíìlì wá, sáfíìsì ni. But lọ́dọ̀ yín lọ́hùn wọ́n fún yín lómi, tó bá wá lọ jẹun ní búkà ó wá náà yàgbẹ́ oní diarrhea, ó máa ní diarrhea náà because omi tó fi ń process gbogbo oúnjẹ yẹn kò clean. Ẹ wá ń wá àwọn málà tó máa lọ, àwọn káí tó máa lọ máa bá yín pọn mi. Wọ́n wá ní wọ́n ń ṣe SDG goals. By now ó jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá pátá ó jẹ́ kó mi máa ṣàn. Kò ń ṣe pé àlómi, kò ń ṣe pé àláwọn engineer tó lè fọmi wọnú ilé, but wọ́n refuse. Kò yẹ nísìn sórí gbogbo kinní ti máa ń sọ yẹn n tí o gbọ́dọ̀ máa ronú sí ni pé ṣé n tí bọ̀bọ̀ yìí sọ yìí ṣe bóun ló wà nínú kitchen ẹ̀ tó ń fọbọ́ yìí, omi yọ nínú kitchen ẹ̀, kí ló dé tó mi ò yọ nínú kitchen tèmi? Ìbéèrè yẹn ó yẹ kó bi gbogbo àwọn governors ó yẹ kó bi àwọn representative pé Koikimedia ó ń fi kitchen ẹ̀ wọ̀n wá bó ṣe ń fọbọ́ tó ń fọbọ́ nínú kitchen ẹ̀, omi yọ torí pé mo ò pọn mi sẹ́gbẹ̀ẹ́ mo wá ń fomi mo ṣe ń da omi, no, omi yọ nínú tap òun lélẹ̀ inú tap ló ti ń yọ. So now kí ló wá dé tí àwọ̀ ti dé stage yẹn lẹ́yìn tí bàbá Awólọ́wọ̀ kọ́ cocoa house, lẹ́yìn tá a fowó kòkó a fi ra Nigeria Right Commission ní number 9 Northumberland. Kí ló wá dé tí wọ́n ní àwa la kọ́kọ́? Don't come crazy here. What do you want? Kí ló dé tí ó wá di pé látìgbà tí a ti wá kúrò nínú military era a ti bọ́ sínú civilian, kí ló sì wá ń fà á tí àìtí ní omi the basic kí ló dé tó mi ò yọ nínú ilé ẹ? Kí ló dé ká ló ṣe? Ó ṣe ní kọ́kàn. Nigeria Foundation ti British lé, wọ́n ní kó mi máa yọ lọ́dọ̀ tiwa nílùú òyìnbó, wọ́n ní kó mi máa yọ lọ́dọ̀ tiwọn. Kí ló fà? Nítorí fraudulent amalgamation. Wọ́n ò dẹ̀ fún wa ní independence. Gbogbo ìmọ̀ ni àti gba independent. Kí ló dé tí wọ́n fún yín ní independent lómi nínú ilé? Látijọ́ tó ti ń campaign láti 1999 wọ́n campaign on the same thing wọ́n campaign lé lórí. A máa ṣe náà, a máa ṣomi, a máa ṣe títì, a máa fún yín ní ilé ìwé ẹ̀kọ́, a máa make sure hospital ń ṣiṣẹ́, healthcare ń ṣiṣẹ́. All these are lies. Irọ́ ló wà bẹ́ẹ̀. Irọ́ tó bá gbà wọ́n gbọ́ sórí ìwọ tó ṣe ń gbà wọ́n olóṣèlú gbọ́ sórí táwọn náà bá wá sí abroad gbogbo bó ṣe máa ń rí àwọn ilé wa lélẹ̀ gbà omi yọ nínú ilé yín. Kí ló fà á tí omi ò yọ nínú ilé tiẹ̀? Gbogbo yín lẹ sọ pé ẹ lọ sí technical school, ẹ̀yin ni engineer, master degree, PhD, baba plumber. Kí ló dé tó mi ò yọ nínú ilé? Kí ló fà á? Ìtorí pé wọ́n ò fẹ́ jẹ́ kẹ́ gbádùn proper life. Ẹ ṣe máa lọ máa pọn mi nísàlẹ̀. Mo rántí nígbà tí mo wà ní phase 2 kọ́nà bá run fẹ́ kó bá mi fọ̀run kẹ́ alájà. Màá wá ṣẹ̀ lọ gbé korobá
màá lọ pọnmi láti ìsàlẹ̀ màá wá máa rò wá sí second floor. Nígbà kan omi yẹn yọ, nígbà tó yá all of a sudden omi yàn yọ mọ́, nígbà tí gbogbo ọ̀nà àlímọ̀ṣọ́, gbogbo drainage system, nothing is working. Ṣòro omi tó ń lọ sísàlẹ̀ yìí nísìn ó níbi tó ń lọ, ó láwọn tó máa wá service ẹ̀ because kò gbọ́dọ̀ block. Tó bá block ó máa ní ripple effect dé gbogbo blocks tó kù. So problem tó bá ti exist nínú ilé kan wọ́n gbọ́dọ̀ tètè tọ́jú ẹ̀. Mo ní àìsàn ṣe Nàìjíríà, àìsàn burúkú ó ti ṣe Nàìjíríà, but ìwọ ló fi gbà àìsàn ṣe Nàìjíríà. Ìwọ tó ń gbọ́ mi tó ń sọ pé I'm a Nigerian, I am a Nigerian, we are going to fix Nigeria. Yóò lè fix Nigeria. Nigeria ti ní problem. Àìsàn ṣe àìsàn ó ń ṣe Nàìjíríà. Àìsàn tó ń ṣe yẹn òun ni foundation ti British lè, fraudulent foundation ni. Foundation tí wọ́n lé ẹ̀ pé kó ṣiṣẹ́. Wọ́n lé ẹ̀ pé kí a máa jẹ́ kó má rí ayé gbé proper basic life. Kó máa wò lórí TV, kó máa wò bá ṣe ń ṣe báyìí. Eléyìí ò ń ṣe recorded. Ìyẹn mo ṣe máa ń carry yín along. Eléyìí ò ń ṣe pé mo lọ record video yẹn, mo wá edit ẹ̀. No, life lélẹ̀, life ló ń wò yìí. Aago kitchen yóò ṣiṣẹ́. Ní ìlànà sọ fún ìyàwó mi kó fi battery sí. Mo mọ kí ni time nísìnyí. What's the time? Hello? Ó dà pé aago 5:30 ló fẹ́ lọ lù ní. Ok, òun lélẹ̀ lórí fóònù mi. Aago 5 ṣẹ̀fẹ̀ lọ lù. Nígbà tí mo ti pè, tí mo ti kọ́ tẹ̀, ó yẹ kí làákàyè ti sọ fún ẹ pé mo busy. Tẹ bá ti pè tí mo ti disconnect ẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé mo busy. Ẹni tí mò ń bá sọ̀rọ̀ ó ti yé lórí program. So at the end of the day, wàá ṣẹ̀ máa lọ ní kíyàwó ẹ kó lọ pọnmi nísàlẹ̀, kó lọ rán málà wá fi ẹ̀mọ́ tó ń fi sínú omi, ẹ̀mọ́ bí tó ti lọ gbómi yẹn wá. Púpọ̀ nínú yín gan omi kànga lẹ ṣe ń lò. Mo rántí nígbà tí mo wà ní hostel ní Taradec ní Abẹ́òkúta, kan private hostel ni mo lọ. Kò sí omi kan lọ́lọ́ títí náà, omi kànga ni, ọkọ̀ gbọ́ kànga, a ṣẹ̀ máa ń lọ ra omi ni. Àwọn táǹkì kan ló máa, àwọn driver yẹn wọ́n máa gbé kíní ẹ̀ wá, táǹkà, gbogbo yín ṣàmọ̀, wọ́n máa gbé táǹkà yẹn wá, wọ́n wá já omi yẹn, wọ́n á já sínú táǹkì, mo ṣàmọ̀ bó ṣe máa ń ṣe níjọ́ náà lọ nígbà táwa ní. Bọ̀ pé o fẹ́ lọ wẹ̀, o fẹ́ yàgbẹ́, nígbà tẹ́mi wà ní school, kò sómi pure water kankan tó clean. Gbogbo omi tá à ń lò, gbogbo yín náà lẹ lè confirm, gbogbo yín tẹ kàwé ní Nàìjíríà, àṣọ yín tẹ kàwé lábúròdù. Gbogbo yín tẹ bá kàwé Nàìjíríà, ẹ bá mi kọ sínú comment section. Ọ̀rọ̀ omi là ń sọ nírọ̀lẹ́ omi. Ẹ rántí pé Fẹlá sọ pé holy water kò sí, ó lè bọ́mi ṣọ̀tá. Omi ò ṣe bá ṣọ̀tá. Kò sẹ́ni tó ní lómi. O gbọ́dọ̀ lómi. Tó bá ti jẹun, omi má ti wà nínú oúnjẹ tó ń jẹ. Kò sọ́gbọ́n ẹ̀, o gbọ́dọ̀ lómi. Wọ́n wá sọ mi di ọ̀tá gbogbo wa nínú Nàìjíríà. Wọ́n sọ di bàbàrà. Ìtọ́ yẹ kí wọ́n train àwọn èèyàn. Wọ́n train àwọn ọ̀pọ̀lọpọ̀ engineer. Wọ́n wá train ní ẹ wá ń ṣe POS káàkiri. Bẹ́ẹ̀ ni aago 5 ṣẹ̀fẹ̀ lọ́nu yẹn ṣe gan ni. Ẹ wá ń ṣe POS. Ṣé o mọ̀ tán pè ní POS? Normally ATM ló yẹ kẹ́ ní. About the license, one local government in Ondo State for the past 20 years. One local government kan wà l'Ondo State 20 years kò sí náà. Irú àwọn ọmọ kéékèèké yẹn nísìn tó wà ládùúgbò yẹn, tó rí iná rí. Ìjọ́ tó bá rí iná, wọ́n máa sá kúrò ládùúgbò yẹn because wọ́n máa wò pé kò normal. Ìyẹn la ṣe ń sọ fún yín pé Nàìjíríà kò ń ṣe country, but nítorí pé wọ́n ti parọ́ fún yín. Torí pé basic ni o. Basic èyí tó yẹ kó wà nínú ilé tiẹ̀ náà nìyẹn. Òun ṣe tá ṣe máa sọ fún yín pé ṣé ẹ lómi nínú ilé. Wọ́n mọ̀ wọ́n fìyà jẹ gbogbo wa. Wọ́n mọ̀ wọ́n fìyà jẹ gbogbo wa, àtàrúgbó àtàgbàlagbà. Kíyàn jí kó ṣe wọ kitchen, kó ṣe máa wá omi tó máa pọ́n. Gbogbo ilẹ̀ ní korobá nínú ilé. Gbogbo African countries ní kò ṣe Nàìjíríà nìkan. Gbogbo ilẹ̀ ra drum. Mo rántí nígbà táwa náà wà ní phase 2 lọ́dọ̀ tí mo wà lọ́dọ̀ Alájà kí tó travel. Aláwọn drum yẹn, inú drum yẹn, ìyá jẹ́ èèyàn díẹ̀ náà. Pọ̀ púpọ̀ ni. A lọ máa dọ́mi yẹn. Àwa máa lọ tó bá ṣe ń lọlẹ̀, ẹ máa lọ top ẹ̀ up. Nígbà míì, omi á lọ for days.
òun lélẹ̀ omi ni kò ń ṣe pọ̀fẹ́ o à ń sanwó fún ọ kò free o má rò pé ibi iṣẹ́ ń rán ẹ̀ báyìí nísìnyí wọ́n máa mú bíìlì wá fún mi tó bá the end of the month but at least in tí mò ń sanwó fún àṣeyọrí ń yọ nínú àárín omi bó ṣe wà níbí ló wà ní gbogbo European countries ló wà ọmọ Latvia 3 million population wọ́n lómi nínú kitchen wọn Ukraine tó ń ja ogun lọ́wọ́lọ́wọ́ tó ń ja ogun ní Ukraine omi yọ nínú kitchen wọn Ukraine nìyẹn o níbi tó ogun wà Nàìjíríà sí nínú ogun o sí nínú ogun o but omi ò yọ nínú ilé sí nínú ogun at least ní tẹ́ máa ṣàǹsọ nìyẹn ọlọ́run ní jẹ́ ajagun o sí nínú ogun àwọn tó wà nínú ogun gan omi yọ lọ́dọ̀ wọn so kí ni tọ̀dọ̀ tí wá ṣe wá rí bẹ́ẹ̀ wọ́n mọ̀ àwọn tó ṣiṣẹ́ ibi yẹn wọ́n mọ̀ because wọ́n mọ̀ pé tí wọn náà bá ti ń gbádùn bí Koikimedia nílẹ̀ Yorùbá ò ní wà to their body olóṣèlú kan jáde ó ní ọkọ ọmọ yẹn kú ó ń pè òun l'Àbújá òun ṣe send owó sí wọn kó fi lọ ṣòkú bíyàn bá kú nílùú yìí Ọlọ́run jẹ́ kí gbogbo wa dàgbà ká darúgbó gbogbo àwọn ìyá wa àwọn bàbá wa dàgbà sí wa lọ́wọ́ bíyàn bá kú nílùú yìí responsibility local government ni wọ́n gbọ́dọ̀ make sure pé wọ́n look after wá fún ẹ láwọn owó kan tó máa fi tọ́jú ẹ shit in country tí bá dẹ̀ sọ pé shit ò ní Nàìjíríà ẹ máa bá mi jà tí bá ti rí shit ò ní Nàìjíríà ẹ máa wá bá mi jà ṣé mi ni problem Nàìjíríà ṣé mi ni mo dá problem sílẹ̀ àwọn tó já problem sílẹ̀ àwọn olè ẹ̀rí kankan ṣe fún wọn but àwálẹ̀ lè dímọ́ but Ọlọ́run ṣèdájọ́ fún gbogbo àwọn politicians yìí ìdájọ́ Ọlọ́run ó súnmọ́ tán ó ń bọ̀ ó máa ṣèdájọ́ fún ìkà tẹ́ ṣe fún gbogbo Nigerians fún ìkà tẹ́ ṣe fún ìran Yorùbá tí bàbá Awólọ́wọ̀ ní future ṣé bàbá Awólọ́wọ̀ gbọ́dọ̀ gbọ́ pé ní 2024 ilẹ̀ Yorùbá ò lómi lọ́wọ́ ní 2024 pé kò sómi nílẹ̀ Yorùbá ṣé bàbá Awólọ́wọ̀ kò ní máa bínú pé pẹ̀lú gbogbo vision tóun ní sílẹ̀ Yorùbá kọ́ wa máa sọ fún pé bàbá kò máa sómi àárọ̀ mélòó ṣó dà bẹ́ẹ̀ bàbá dẹ̀ wí lọ wí bọ̀ ẹ̀yin tẹ̀ ń defend àwọn olóṣèlú ẹ̀yin kan lẹ́pọ̀ jù you keep defending them táwa bá ṣe sọ kò jẹ́ kó rí bẹ́ẹ̀ ẹ máa sọ pé ká ṣọ́tọ̀ ìbí kan ẹ máa sọ ni ẹ máa hélì wọn ó dẹ̀ mọ̀ pé yà ń jẹ́ mo sọ fún yín àwọn tó máa ń múra láàrin Èkó kò ń ṣe gbogbo wọn tẹ bá délé ẹlòmíì tó ń gbé ẹ máa béèrè pé ṣé inú ilé ló ti jáde aṣọ lẹ máa wá wọ̀ àwọn aṣọ bus corner tẹ ti lọ rà lọ́wọ́ àwọn ọmọ Ìgbò àwọn bend it and pick it tó bá yá everybody á béèrè ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ìjọba tó bá yá ẹ máa béèrè ẹ̀tọ́ yín ẹ túbọ̀ dákẹ́ ẹ má béèrè ẹ̀tọ́ yín ẹ má béèrè ẹ̀tọ́ yín everybody ló máa sọ́fẹ̀ sọ fún yín àtẹ́tọ́ wà lábúrò àtẹ́tọ́ wà nílé ó kù díẹ̀ ni ó kù díẹ̀ mínísítà bá jáde wọ́n máa pa wá mo kú irọ́ ni wọ́n lè bá yé lọ ẹ̀tọ́ yín ẹ gbọ́dọ̀ béèrè ẹ̀ ẹ ní right láti béèrè ẹ̀tọ́ yín lábẹ́ òfin Nàìjíríà ẹ ní right láti béèrè ẹ̀tọ́ yín kò sẹ́ni kankan tó máa intimidate ẹni kan Nigeria failed kó dẹ̀ ti fail kò ń ṣe lẹ́yìn kò dẹ̀ sí bàbá ńlá ẹni tó lè tún ṣe bó ṣe wà yẹn the best bet is kólúkàlùkù máa lọ́nà rẹ̀ ìtabára wa ṣe ti tó ẹ fún wa níná ẹ fún wa lómi ẹ fún wa ní security ẹ lè dáàbò bò wá kí wá ní purpose government tó bá dọ̀la nísìn Tinubu agbẹnu ẹ̀ jáde nísìn a máa ka speech tó draft fún wa parọ́ oríṣiríṣi síbẹ̀ ó ní Nigeria is not bleeding ó ní Nigeria ò bleeding mọ́ mo rẹ̀ ń bí ẹ̀yin tó kù pé ṣé Nigeria ṣì ń bleed gbogbo yín sọ pé ó ṣì ń bleed ṣé dọ́là lẹ́sìn sọ pé ó wà ní 1,500 ó ń gòkè lọ díẹ̀díẹ̀ ẹ̀sìn ra gas cooking gas tó bá yá iná gilẹ̀ lómi máa dá bí nǹkan ṣe ń lọ because èyí tó provide iṣẹ́ ó lè máa wà mo ṣe ń gbọ́ sísítà mi kí n tó bẹ̀rẹ̀ show yìí àṣàkíṣe àwọn tó ń gé orí olórí ritualist Ogun State ló pọ̀ sí jù nílẹ̀ Yorùbá tó bá sọ pé àwọn tó ń ṣe ritual inú Ogun State àwọn ló pọ̀ sí jù gbogbo àwọn ọmọ ọlọ́mọ ló ti fi ṣẹ́ ṣó tán wọn lólówó ni wọ́n
nígbà tí program tí yèyé dára ṣe lánàá tí mò ń gbọ́ everybody owó yìí náà ni nígbà tí system bá ti ṣiṣẹ́ tó dẹ̀ create welfare lórí bàbá Awólọ́wọ̀ fi ṣe western region welfare pé kí a má jẹ mẹ̀kúnnù kí mẹ̀kúnnù má suffer welfare system lẹ́ni nísìn wọ́n yọ welfare kúrò everybody struggle ẹ wá máa rí àwọn tó wà labroad mo sọ fún yín pé kò sí nǹkan kan tó special labroad ilẹ̀ Yorùbá náà gbọ́dọ̀ dàbí abroad ni kò sí nǹkan kan tó special níbẹ̀ if Yorùbá land is also secured o ní máa rí àwọn tó wà labroad as a threat to you kí ló wà labroad kò sí nǹkan kan tó wà labroad but nítorí pé poverty tó wà nínú Nàìjíríà ẹni tó máa fún ẹ £20 á sọ̀rọ̀ sí ẹ ẹni tó máa fún ẹ ní $100 àrùn ẹ̀ṣẹ́ tó jẹ́ pé wàá máa béèrè pé tó bá wá sílé a máa rán àgbàlagbà níṣẹ́ torí pé ìtẹ̀fẹ́ gbà lọ́wọ́ wọn kò jẹ́ kó rí bẹ́ẹ̀ ó jẹ́ kí gbogbo a máa compliment ara wa ní pé ẹ káàbọ̀ ṣé kí àwọn kan dẹ̀ ń ṣe tó máa ń support ara wọn but nígbà tí poverty ti pọ̀ èèyàn mélòó àwọn kan wà tẹ́ bá lọ́lé àwọn ló máa look after but àwọn kan wà ẹ lè look after wa o tí bá wá Nàìjíríà nísìn àwọn ibì kan wà èmi ni mo gbọ́dọ̀ look after wọn gbogbo àná la ní situation room bẹ́ẹ̀ yẹn because àwọn tó fẹ́ sọ́pọ̀ máa look after wọn ò ní ti sọ wọ́n di kọ́mánì is a deliberate act and until everybody wakes up ká sọ pé enough is enough lórí ti clean ẹ̀ nísìn gbogbo ẹ̀ ti ṣe ó ti ṣe mọ́dánná gbogbo ẹ̀ ti ṣe kí ni ó ti dúró bẹ́ẹ̀bẹ́ẹ̀ and this is what we are saying that we can't continue to be living like this a lè gbé báyìí kò favour anybody let us go our separate ways ìyẹn ló ń dìjà no we want Nigeria Nigeria will make any impact for anybody oníṣẹ́ kankan tó ṣe fún anybody we want Nigeria that we are suffering you want Nigeria ó fẹ́ Nàìjíríà tó ti ń sọ́fà àbí bẹ́ẹ̀ kọ́ ó fẹ́ Nàìjíríà tó ti ń sọ́fà tó ń jẹ́ kó máa sọ́fà ẹ mọ̀sán jàre ẹ mọ̀sán ọsàn pọ̀ káàkiri nílẹ̀ Yorùbá ọsàn orange ọsàn yìí nísìn ó yẹ ká convert ẹ má bínú mo ká comment látẹ̀ǹkan Mr. Koiki, how do we pay for Ewa Oramiyan? I know where and how to pay. It is an account here in London. No, ẹ lọ sórí tó bá yẹ pé London lẹ́wà sá Mr. Johnson Taiwo Gbénró ẹ lọ sí ysdm.org wmeta.ysdm.org ẹ wá click lórí donation tẹ́ bá ti click lórí donation ẹ rí subscription ẹ dẹ̀ register ẹ make payment yẹn £10 ó máa issue receipt fún yín ẹ̀yin tẹ́ wà Nàìjíríà naira account tó issue síta kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ fún yín ní private or individual account not even myself kò sẹ́ni kankan. Yeah? You're hungry. What do you want to eat? Could you have tea? Eh? Just have tea. You want tea? You want me to make tea for you? Okay. So, àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So, bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn Mr. Gbénró tẹ́ ẹ bá get ẹ send message to me but that is exactly bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. So, kíyàn wà nílé kí basic things basic kò ń ṣe gbogbo èèyàn náà lówó ní àbúrọ́dì à ń kọrọ ń jà Ọlọ́run là ń jẹ èyí náà máa sọ pé ìjọ Ọlọ́run náà ìjọ Ọlọ́run wọ́n ti ṣèkà fún wa kò sẹ́ni kankan tó ń jọ Ọlọ́run ní Nàìjíríà ìkà ọmọ náà fẹ́ tí nísìn ẹ̀kọ́ rọra ṣe kí ni wàá plug omi ò ní láti ṣe lọ́ máa tan torélè mo ṣẹ̀rá wọlé láìpẹ́ méjì báyìí nísìn mọ́ méjì £2 yẹn ó dáa pé 1008 lówó so that's about 1008 méjì ṣe 3006 kọ́ nìyẹn òun lélẹ̀ sórí importation ilé tá bá kó wá sí Nàìjíríà kò favour Nàìjíríà ibi ìbàyí nísìnyí mo mọ ibi tó ti ṣe léyìí then try láti wo ibi tó ti ṣe 3-in-1 coffee ni bó ṣe rí lélẹ́yìí 10 ló wà nínú ẹ̀
sórí òun lélẹ̀ coffee. Irish ambassador to Palestine, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, mo kí grandma. Sórí àwa ló yẹ ká máa produce eléyìí, àwa ní coffee àti Ghana. We are meant to be producing it and then export. Èmi á wá máa rà á pẹ̀lú pounds, wá send owó yẹn sí náírà, á wá jẹ́ nǹkan pè ní export yín, export revenue. Ìyẹn ló máa wá jẹ́ kí a ní foreign reserve in a bulk. Tá bá ń ṣe production eléyìí ní gbogbo ilẹ̀ Yorùbá nìkan, mo ń try láti wo ibi tó ti ṣe léyìí ni o. Try láti wò. Arabic lọkọ sí gbogbo tó pọ̀ jù lára ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn Turkey, because inú Turkey shop ni mo ti rà. Gbogbo nǹkan ló máa ń kó wá láti ìlú wọn. Ṣó mọ̀ pé Turkey wọ́n máa import omi wá látọ̀dọ̀ wọn wá sí bíbá. Bọ́ ẹ bá mọ ọmọ ọdún àṣẹ ẹni tó béèrè fún náà. Mo kí gbogbo ọlẹ́ǹkan sí o. A kó ojú ọjọ́ ṣe rí. Lédùmarè wà pẹ̀lú ìfi wá sílẹ̀. Àdẹ̀níṣe lásán. Gbogbo àwọn tí wọ́n ní kíran Yorùbá kó má bọ́ nínú ìdààmú tó wà, Ọlọ́run á ṣèdájọ́ fún yín. Àfi tó bá jẹ́ pé ìyà ò jẹ àwọn èèyàn wa, a kò wá ń parọ́ lórí social media tá fi ń communicate. Àfi tó bá jẹ́ pé ìyà kò jẹ àwọn èèyàn wa nìkan, bọ̀ tó bá jẹ́ pé ìyà ń jẹ àwọn èèyàn wa, tí wọ́n rómi lò nínú ilé wọn, tí wọ́n róúnjẹ jẹ, gbogbo yín ẹ máa pay the price. Okay. And don't come there because I'm live. Àfi tó bá jẹ́ pé irọ́ là ń pa pé ìyà ò jẹ àwọn èèyàn wa. Bọ̀ tó bá jẹ́ pé ìyà ń jẹ àwọn èèyàn wa tó ń suffer kò ń ṣe sufferness kékeré, then gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé irọ́ là ń pa, Ọlọ́run á ṣèdájọ́ fún yín. Á ṣèdájọ́ yín. Á ṣèdájọ́ fún yín because our people are suffering. Àwọn ọmọ ló ń béèrè oúnjẹ nínú ilé tí mo máa sáré fún wọn nísìnyí tó máa jẹ. Kí àwọn ọmọ Yorùbá náà wọ́n máa sọ pé ebi ń pa wọn kó má róúnjẹ jẹ. Mo kíyà tó bí mi lọ́mọ ẹ̀kọ́ rẹ̀ mà. Àwa ta láwọn ọmọ nílé, ọmọ gbọ́dọ̀ máa sọ pé ebi ń pa kí bàbá ẹ̀ má lè náwó síta pé oúnjẹ ni tó máa jẹ. So tó bá jẹ́ pé ìyà ò jẹ àwọn èèyàn wa nílé, thank you so much ẹ̀yin tẹ́ wà lórí ètò Peter Pan. Mo kí ẹ brother mi ní gbogbo Àlímọ̀ṣọ́ local government. Àfi tó bá jẹ́ pé ìyà ò jẹ àwọn èèyàn wa, mo kí bàbá mi Kúnlé Ṣítà, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, Mr. Dave Dayo Ọpẹ́yẹmí, mo kí yín. Thank you so much everyone. Àfi tó bá jẹ́ pé ìyà ò jẹ àwọn èèyàn wa, come here. Tó bá jẹ́ pé ìyà ń jẹ àwọn èèyàn wa, tó bá jẹ́ pé ìyà ń jẹ àwọn èèyàn wa, yeah, come here. Where's the princess? Princess, what do you want? One plate. Ṣé méjèèjì ló fẹ́? Ẹyọ kan péré. Ìrẹsì lásán ló fẹ́? Ọ̀dà. Ọ̀yá ìwọ gba bọ́ọ̀lù. Ọ̀ì arákùnrin. Gba bọ́ kó fa bọ́ kó fi sínú abọ́. Má dá sára o. Tó bá jẹ́ pé ìyà ń jẹ àwọn èèyàn wa lóòótọ́, la fi ń kígbe síta. Tó bá jẹ́ pé àwọn olóṣèlú ń disrespect àwọn ọba wa, la ṣe ń kígbe síta. Tẹ́yìn kan dẹ̀ sọ pé ìta ń kígbe síta fún yẹn kò ní mínì pé torí ara tiwa nìkan. Ṣé tara tèmi nìkan ni mò ń rò ni àbí ti gbogbo àwọn Yorùbá tí wọ́n ti fi ìyà jẹ? Ṣé tó bá jẹ́ tara tèmi nìkan, ṣèbí àwọn ọmọ tèmi ló fẹ́ jẹun nínú ilé nísìn? Ṣé I will care? I won't bother. Ṣèbí káwọn ọmọ tèmi máa gbádùn, kó lọ sí school, kí wọ́n ní good health care, kí gbogbo nǹkan dán mọ́rán fún wọn. Ṣèbí àdúrà tá à ń gbà fún àwọn tó wà nílé náà nìyẹn. Ẹ wá ń jáde, sorry, mo ṣe mélé jáde nísìn. Tissue paper, a lè produce tissue paper. Ilé kitchen roll lélẹ̀ kò ń ṣe tissue, kitchen roll. Ìlú máa ń wà ní kitchen, wàá ra já báyìí, wàá wá fi sínú èyí tá a lò tán lélẹ̀. Gbogbo kinní
bá ṣe ń lò tán ó máa rà míì àfi tó bá fi máa fi newspaper máa fi nòdí àfi tó fi máa fi newspaper àwa gbé sínú inú kóló ẹ̀ bó ṣe wà lélẹ̀ so bó ṣe wà báyìí mo kí ẹ lárin lámínà ìyá mi sísítà mi àbíbá àwọn ọmọ ń kọ́ ń bẹ́ àti bálé yín ṣe ń gbúrò gbogbo lé ọlọ́run máa gbúrò gbogbo wa ní gbogbo ibi tí gbogbo wa wà tá ti ń ṣe ọ́zù ẹni tó wà ní London kò yàtọ̀ sẹ́ni tó wà ní other countries around the world ìyàtọ̀ kan ni pé ìlú yẹn yàtọ̀ síra wọn. Hey princess, come here. Ṣé o ti tó àbí kì í fi díẹ̀ sí? A bit. That is what. Jẹ́ fún kìlò expect ẹ̀ ló máa gbóná nà. Mo fi mílíkì díẹ̀ sí tó ṣe. Kí àwọn ọmọ kéékèèké wà nínú ilé kó máa pariwo ebi ń pa wá kí dádì sá lọ kí dádì báwo lọmọ kékeré ṣe máa pariwo ebi ń pa wá kí dádì wá sá kúrò nílé. Ebi ń pa wá dádì wá sá kúrò nínú ilé nítorí pé mọ́mì ń béèrè oúnjẹ lọ́wọ́ dádì ẹ̀ fọwọ́ ọbẹ̀ sílẹ̀. Mo kí Prince Adébáyọ̀ Ṣítù òun lélẹ́yìí kitchen òun ní kò ń ṣe pé ó yín sí àwa náà máa lọ́ọ́ rà á nítorí kitchen power gbogbo tó yẹ ká máa ṣe ká máa produce coffee àwa la ní coffee kòkó ṣèbí kòkó ló ń pè ní coffee ṣèbówó kòkó ni wọ́n fi ṣe lọ́ fi ra Nigerian High Commission we bought it with the cocoa money kòkó òun lélẹ̀ coffee kòkó tó bá ti grow tẹ́ka ẹ̀ wá kó lọ sínú production room ẹ̀ wá ṣe gbogbo ìjàkà ẹ̀ ṣáà mọ bá ṣe máa ṣe àwa di nǹkan pè sórí bó ṣe ń dún coffee ni méjì yìí nísìn Nàìjíríà rẹ̀ ká ti máa kó wá méjì tó ń rí nísìn pọ́n méjì ló cost mi £1 kẹ̀rẹ́ is 1,800 and something pounds as of today. So why are we backwards? Chef, milk díẹ̀. Let me put fresh milk in this. Careful, my cassava. Kí ló dé tó ń jókòó sórí aṣọ yìí? Dìde lórí aṣọ yẹn. Kó fún aṣọ yẹn. Kó dìde lórí aṣọ yẹn. Kò gbọ́ ni dìde lórí aṣọ yẹn. Everybody wants suffer. Ọmọdé suffer. Àgbàlagbà suffer. For the negligence of some, kò dé ṣe pé kò sówó ní Nàìjíríà. There is a lot of resources that gives us money. Níbo ni gbogbo owó yẹn wà? Babangida jí owó, Ọbásanjọ́ jí owó, Jonathan jí owó, Tinubu jí owó, gbogbo wọn lọ jí owó, wọ́n lè sọ pé àwọn jí owó. Kọ́ jáde kọ́ wá fi ògùn búra páwọn jí owó. Páwọn fi fún àwọn ọ̀rẹ́ wọn. Ẹni kọ́ jáde kí gbogbo wọn wá fi ògùn búra kọ́ wá fi ògùn kọ́ fi búra pé àwọn favour àwọn cronies wọn against the masses tó yẹ kó gbádùn the masses is now suffering masses wan suffer àwa suffer lọ́tún lọ́sì wa náà ń pe Jésù nìkan Jésù tá à ń pè yẹn ó máa ṣèdájọ́ fún gbogbo wọn torí pé a lè máa pè é àwọn kan ní ẹ̀bà tí ń gbàdúrà látijọ́ it's coming to an end. Nigeria is coming to an end. There's no doubt about it because gbogbo tá à ń ṣe fún yín nísìnyí tá à ń ṣe yín some 15 years ago it was not possible. Wà á kọ́ máa gbọ́ pé àwọn èèyàn wà London kúkú mọ bí London ṣe rí nísìnyí tó bá lọ sórí page Koikimedia kódà wà á rí London ju bí wọ́n gan ṣe mọ London lọ London tó rí tẹ́lẹ̀ tó bá wà lórí Koikimedia nísìn á máa dàbí ìpinnu London ló wà. London tí gbogbo tó ń jẹ́ ká máa fresh náà lélẹ̀ bó bá wà lórí Koikimedia nísìn àwọn ará gbómi sẹ́gbẹ̀ẹ́ gbogbo kìíní náà tó bá wà affordable nílé ni kò jẹ́ kẹ́ lè máa struggle most of the apple wọ́n ní bẹ́ẹ̀ lọ́ ti máa lọ́n kó wá apple tá à ń jẹ mo dẹ̀ máa ń like ọ̀gẹ̀dẹ̀ ti Nàìjíríà yẹn ó jẹ́ àtọ̀sọ́ ọ̀gẹ̀dẹ̀ ti wa níbí báyìí ọ̀gẹ̀dẹ̀ ti ilé yẹn ó máa ń
kúkú kéékèèké báyìí ni àwa green ó máa ń dùn gan because original ni èyí tá à ń jẹ níbí báyìí mo kí Akeem Ayọ̀délé brother mi wọ́n ti da gbogbo ẹ̀ pọ̀ mo kí Princess Bakari just reason mo kí ẹ kúrọ̀lẹ́ akúṣẹ́ ni gbogbo ẹ̀tẹ̀dẹ̀ ń lọ sí night duty akúpalẹ̀mọ́ ẹ̀yin tẹ̀dẹ̀ wà lẹ́nu iṣẹ́ Ọlọ́run wà pẹ̀lú yín adó tiwa kò ní fi wá sílẹ̀ Ọlọ́run fìyà jẹ gbogbo àwọn tó ń fìyà jẹ wá Ọlọ́run fìyà jẹ yín pẹ̀jẹ́ fìyà jẹ àwọn èèyàn wa Ọlọ́run fìyà jẹ yín torí ẹ̀ mọ̀ọ́mọ̀ ni olóko má lè lọ sóko kó gbin ọ̀gẹ̀dẹ̀ ní òun ni ọ̀gẹ̀dẹ̀ dòdò ọ̀gẹ̀dẹ̀ dòdò ọ̀gẹ̀dẹ̀ dòdò kò ń ṣe Nàìjíríà lọ tí import ẹ̀ wá Nàìjíríà dẹ̀ súnmọ́ ju gbogbo olùtọ́ tí ń kó wá lọ Nigeria is much closer in terms of the just reason náà kò lè tẹ́lẹ̀ máa sọ pé 6,000 miles ó wá nínú kò tó bẹ́ẹ̀ is 3,000 from here to Nigeria is 3,000 direct flight is 6 hours kúrò lẹ́jà rè good morning kẹ̀ lágo mélòó Akeem Ayọ̀délé ló dà pé iṣẹ́ tèmi gbọ́ mi o eléyìí tó ṣe ń kí mi láàárọ̀ àbó ti wà ní China ni torí tó bá ti wà ní China ilẹ̀ ti mọ́ ní China bẹ́ẹ̀ ni mo like ọ̀gẹ̀dẹ̀ jíjẹ Nàìjíríà ó máa ń dùn lẹ́nu ju ti London àti tagbo tá à ń jẹ lọ kéékèèké ní báyìí wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ni àbí kíní kan lọ́pẹ́ ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ẹ̀kọ́ lẹ̀ grandma àwọn oníyìn sálàfíà lẹ́wà mà àwọn grandchildren kan bẹ́ẹ̀ àwọn olóṣèlú wá sọ gbogbo adé everybody lórí social media ẹ fún wa lówó fún wa 2,000 ẹ create iṣẹ́ fáwọn èèyàn ẹ̀rí páwọn èèyàn wọn ní need láti máa gbowó lọ́wọ́ gbogbo wa ẹ fún wọn níná 24 hours ẹ jẹ́ káwọn èèyàn rí iná lò ẹ jẹ́ káwọn èèyàn rí iná lò for years àwọn èèyàn rí iná lò ọ̀sán yìí nísìn kò ń ṣe Nàìjíríà lọ ti kó wá gba àwọn ọ̀nà ìlú South America lọ́nà láti máa ń kó wá UK gan kò sí nǹkan kan tó ń gbìmọ̀ gbogbo àwọn import ẹ̀ wọlé ni kọ́lọ́n kó ṣàánú àfirú àwọn irú ilé nísìn poultry business another good business nìyẹn ilé ìtẹ̀tìrí nísìn British egg ni wọ́n máa ń wà proud sórí bó ṣe gbé flag wọn lé lórí they are always proud káwọn náà tá a bá ti dá dúró ìwọ náà tó bá ń ṣẹyin tó jẹ́ pé government ló ń gbà lọ́wọ́ ẹ̀ àgbé Yorùbá flag lé lórí àwa sọ ilé iṣẹ́ tó ń produce ẹ̀ ilé nísìn kinní kan Woodcourt ló ń produce ẹ̀ 15 dẹ̀ ló wà nù ẹ̀ free range British free range birds are free to roam outdoor for a minimum of 8 daylight hours sleeping in a spacious and encircled barns at night ṣé ibi tó ti níná ejò ló jẹ gbogbo ẹyin ejò yẹn ejò ló máa jẹ tán nǹkan o gbọ́dọ̀ níná tó bá ń ṣe poultry 24 hours light o gbọ́dọ̀ níná kò sí bó ṣe fẹ́ ṣe poultry tó ní níná ejò ló máa jẹ gbogbo ẹ̀ tán so you must have constant 24 hours electricity. How are you beyond? Only I am new. How is my day? My day is fine. Mo rò pé kò ń ṣe àwọn tó máa ń disturb wa torí máa gbé ẹsẹ̀ gbẹ ni. So mo bẹ̀ yín ẹ̀yin tẹ́ wà ń lé ẹ support bàbá Akíntóyè ẹ jẹ́ ká wà lójú kan ká lè bọ́ kúrò ní wàhálà táwa náà. Wàhálà Nàìjíríà làwa náà. Ọ̀sán yìí dùn dáadáa. Èmi máa ń jẹ gbogbo òpó ẹ̀ ní ọ
Ìparí ẹ̀tàn ẹyọ kan náà ló kù. Mẹ́rin mo rà níjọ́ òní lọ́dọ̀ àwọn dídùn. Àjọ ń bù jẹnu léyìn. Àwọn ará ilé mi náà láìpẹ́ sùn. Àwọn politicians very wicked. Ní pé mẹ́tò ìwá sílẹ̀ o kọ̀sì kí la gbó wí náà. Ok, a ṣe lè bí mo ṣe lè bí 1 hour. Kọ̀sì mi náà ní prayer kan tá a máa ń ṣe tá à ń bẹ Ọlọ́run lórí ọ̀rọ̀ Yorùbá Nation láti bí ọdún 3 a pọ̀ lórí ẹ̀ every Tuesday. Ẹ̀yin náà máa gbàdúrà every Tuesday. Àwọn tá a jọ ń ṣe prayer yẹn àwọn bíi 2-3 máa wò mí báyìí. Tó bá ti di aago 6 nísìn a máa lọ ṣe prayer. Gbogbo ẹ̀ la máa fi ṣe. A máa bẹ Ọlọ́run, a máa sọ̀rọ̀, a máa create awareness. Gbogbo ẹ̀ la máa lò. So ẹ̀yin náà máa bẹ Ọlọ́run. Gbogbo ẹ̀ o la máa lò. So wọ́n ní ọ̀nà kan wọ́jà. So we keep praying to our gods of the land to take us out from the bondage and the shackles. So ẹ jẹ́ kí n gbé dọ́kúmẹ́ǹtì wọn kápá díẹ̀ náà kápá. So a kò máa ka díẹ̀ nínú ẹ̀ látara ìgbélé wa gbé laptop sókè. So then program tá a ṣe láàárọ̀ yìí I was very happy. There was a guy from Scotland. Ṣé gbogbo yìí ti gbọ́ program tí mo ṣe ní ìdájí? Bọ̀bọ̀mọ Scottish kan join wa lórí live show yẹn. It was fantastic. You know, it was good to get the view, you know, of the Scottish people as well. Very, very fantastic program. Charger laptop yẹn ni so jẹ́ ká ka ètò tá à ń bá lọ from what Baba Akintoye task tó gbélé mi lọ́wọ́ nìyẹn àti gbogbo àwọn media anyway. So lórí platform tiwa that is the only thing. My switch on MixLR nísìnyí tẹ́ máa ń gbọ́ wa lórí MixLR. So ẹ fún mi ní. So then I think one of my platform might go live as well. So that's it. So now, let's very good evening. UK election is around the corner. The UK election is just around the corner. It's around the corner. So my face by yeah, my make sense. So money back here too much. So I can be by loader. So I can be by. So it's my face marker. Alima actually my reface me. One ní ojú lọ́rọ̀ wà. Ntáwọn Yorùbá máa ń sọ nìyẹn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ kúrọ̀lẹ́. Gbogbo bí tí ẹ ti ń gbọ́ mi ní ilé àti ní ẹ̀yin tí ẹ wà ní diaspora. Àdẹ̀kúṣẹ́ ni mo kí gbogbo àwọn doctors wa, àwọn nurses, àwọn healthcare workers, àwọn private sector, gbogbo àwọn tó ń tajà ní gbogbo United Kingdom, gbogbo àwọn barbers, àwọn tailor, gbogbo olúkálùkù wa tó ń hustle káàkiri nílẹ̀ Yorùbá. Just give it to me. You okay? Mo kí wa lẹ́ǹkan sí pé so jẹ́ ká go live lórí Koiki Odùduwà. Then I'll at least I still have about 40 minutes Koikimedia live broadcast. In any 28 ìjọ Friday ní birthday mi. Kẹlọ máa bá mi tọ́jú owó birthday mi
Daddy wa kan ti fún mi lówó báyìí wọ́n ní Koiki mo gbọ́dọ̀ fún ẹ lówó báyìí o ẹni tó bá wá lówó tó fẹ́ fún wa ẹ fàdúrà ràn wá lọ́wọ́ owó la fẹ́ gbà tàdúrà fún báyìí wa. So let me start this now. Ká wá lọ ka ntí bàbá Akíntóyè ká tó fi ṣe mo kí grandma Elizabeth. How is UK? Well, mo ti jáde ní nǹkan mo ṣe wọlé kò tí pẹ́. The weather is a bit yesterday was a bit warm. Ìrọ̀lẹ́ come see come sir. But UK is doing very well. We are preparing for the election. Gbogbo ẹni tó fẹ́ wọ UK tó fẹ́ travel Ọlọ́run bẹ̀ Elédùmarè á jẹ́ kí ẹ rí ọ̀nà tẹ́ máa fi lọ. Don't let anybody ever tell you not to leave Nigeria if you have the opportunity to. Ẹ má anybody labroad kó discourage yín pé abroad ò dáa. Ẹ sọ fún wọn pé kó padà wá sílé. Ẹni tó bá ti ní abroad ò dáa ẹnikẹ́ni náà padà wá sí Nàìjíríà kẹjọ máa gbé nínú bẹ̀. Gbogbo àwọn tó lọ campaign fún Tinubu ní Chatham House gbogbo wọn sì wà ní UK wọ̀ kúrò ní London. Gbogbo wọn pátá gbogbo àwọn tó lọ campaign f'Atiku. So it is called the good news. That is what we have been discussing for some time now. Why am I getting this? Mo kí gbogbo ẹ̀yin wa. Okay. So it is the good news and the path to prosperity in Orílẹ̀-èdè Yorùbá by Professor Adebanji Akintoye. Let me just again give us a bit of the introduction in case, I'm sure most of you have been watching. Just give it to me. Okay. If you have been following the platform, Nima Mustafa, good evening. And if you're watching me from the northern part of Nigeria, you're welcome to the program. It's a self-determination, and this is a platform that discusses. Okay, again, start to mix LR so that at least in time Kwalori thread you can join the mix LR in case you want to. So introduction. So the mix LR is also live in just 1 minute. So if you want to go and listen to me from the mix LR, it is live now. You can go there and follow from there. Why do we want our exit out of Nigeria? What has Nigeria done to us that we have refused to accept it as a country? What are the reasons why we don't want to be part of Nigeria anymore? These are all the discussion. I beg Tinubu Koba release Okwadogon to the family for a proper burial. Talk about the investigation. Efun aloku yen pada. Kale lo sin oku yen. Adogan si niya, o niyawo, o lawon omo. So we pray that President Bola Tinubu will give the order for the release of the bodies, because of Adogon ati Afa. So once again, we are going to continue from. So we are live on the MixLR. MixLR to our on. But I couldn't turn it on. But it's live now. You can join it. And Mokibubualen can see wherever you are. So let's go straight into it. Let's dive into it because we have just about 40 minutes or there about 50. I'm just going to read the introduction quickly, then we go straight to the topic. In the following pages, I, Professor Banji Akintoye, Moki Leko, Ekrole, Yami Omodaramola Mofiteledumariki. Hey, Grandma Joke Bodori, Shalafia Lewa, Grandma Moki Bube Yati, Etishe Wala, Tiwa, some pension for you, and daddy Etishe Wala, Allah she into Mafi Mu, and Oleshelu, toss some pension in. In the following, I try to present a glorious picture of our soon-to-come country, our Orílẹ̀-èdè Yorùbá. I try to describe the dreams that are impelling millions of Yoruba men and women in all countries of the world to engage seriously in the Yoruba self-determination struggle, to come together. Àjọgbọ́wọ́ àbíbá ọlọ́ṣẹ́ máa ń sọ Yorùbá yẹn ó ṣáà ti yé yín ẹ ṣe gan ni grandma kájọ fọwọ́ kájọ gbé
kò ń ṣe kélé náà ń ṣe tiẹ̀ lọ́tọ̀ eléyìí ń ṣe tiẹ̀ lọ́tọ̀. It creates the vision. We are better to have a one formidable block. Eléyìí wà global directorate àwọn kan wọn náà wọn òmìnira àwọn yẹn àmọ́ ibi tó já sí. Let's stay together. Mo kẹ́ Ìfánimọ́lé ayé àbọ̀rọ̀ àbọ̀yè o. Mo kẹ́ ẹ̀yin Christians and Muslims. Bí máa ń sọ ìjẹ̀sìn kan lè ní gbé dání o. Ẹni tó bá fẹ́ jàjẹ̀sìn, you can go and do that in another platform. So that we come together in a countless self-determination organizations and clubs to keep awake for many hours and night after night, putting ideas. And tó bá ní idea ọ̀nà tó lè fi jẹ́ kí Yorùbá nation kó ní lọ síwájú, create it, make it happen. Kò ń ṣe pé kò ṣe dúró pé kódà bó jẹ́ èèyàn kan ló bá ń convince pé ṣé Nàìjíríà ń ṣiṣẹ́ tó ń ṣàlàyé fún wọn tó ń fún wọn ní gbogbo àwọn àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ẹ ṣé gan ni ṣẹ́rí àwọn àgbàlagbà wọ́n mọ bó ṣe máa bá mi ṣàlàyé ẹ̀ tó máa yé mi. Ẹ ṣé gan ni àgbájọwọ́ òun la fi ń sọ̀yà kó lè bá dé ibi tá à ń lọ. So Baba Akintoye ni, with God Almighty made us Yoruba people a great people of talent and intellect and skills. Máa wo ẹni tó wà lábroad pé ìṣòro wà lábroad ó ní knowledge jù ẹ lọ. No, you won't be ṣẹ́rí ẹni tẹ́ jẹ́ òṣìṣẹ́ ọwọ́ nílé ẹ wà far better ju àwa tá wà lábroad lọ. Nàìjíríà ni kò kàn fún yín ní that privilege to transform it to something that will make your life better. Nàìjíríà ló blọ́ọ̀kì ọ̀nà yẹn. Ṣorí ìwọ tó tẹ̀ ṣe mechanic owó burúkú ló ń gbà lábroad. Tó bá tún aráyè wo àwọn bí Arab country yẹn wọn káwọn náà mọ́tò dẹ̀mdẹ̀m tó ń bá wọn fix mọ́tò tó ń bá wọn tún ṣe. Ó máa kọ́lé sí Nàìjíríà bí wèrè ni wọ́n máa kọ́lé rẹpẹtẹ. Ó kọ́ ẹ pé kò ní sí toilet kò ní sí omi kò ní sí gbogbo jágbajàgba yẹn. I'm just joking. So kájọ àgbájọwọ́ òun la fi ń sọ̀yà. Let's come together and remain focused. Yes, I mean there's so many problems in Nigeria. Oh yes, those problems are not going anywhere. But lórí ọ̀rọ̀ Yorùbá nation, let's àgbọn kankan mọ́ gbogbo yẹn rọ ni. Every day Yoruba activists, Yoruba self-determination campaigners, they are out there educating us, giving us the facts and the figures and the reasons from the Yoruba world media, independent media, name them. I am not talking about other bloggers. Every day we are talking about it. And I do pé a nílò platform by tá lè fi máa sọ̀rọ̀ tí kò ní wà restricted. Though, what is shadow ban ira anything? The Facebook is scared of my platform. 500,000 followers. What jẹ́ kí message mi kó travel. Wọ́n restricted pa. Wọ́n pè ní shadow ban. Kò dẹ̀ ṣe mi nìkan ló ń ṣe bẹ́ẹ̀ fún. Wọ́n ṣe fáwọn òyìnbó, wọ́n ṣe fáwọn Arabs. Ẹni tó bá gbó títọ́ dání into mama face nìyẹn because global world là ń bá jà kò ń ṣe Nàìjíríà nìkan. So God Almighty made us Yoruba people a great people of talent, intellect, and skills. And large numbers of us now are pouring out our gift into the ideas that will make our country one of the greatest, most famous countries in the history of the world. And we make us Yoruba people a loving, laughing, humiliated family of happy and contented men and women and children. A lot of the intellectual and other efforts by our people comes to me as a father of our self-determination struggle. Altogether, they make me humble, happy, and proud, employing my own speciality and insight. It is a non-violent, but we are continue to stress it out to our people. Reasons. Ẹlòmíì tí wà convinced enough láti mọ ìdí tá ṣe fẹ́ kúrò. Mo fẹ́ yìn wọ́n ilé nǹkan. Oní poultry business ní Nàìjíríà. Kí ló dé tí kò function? Oní fishing business. Kí ló dé tí kò function? Oní farm business. Kí ló dé tí kò function? The reason is because the system was created to fail. It was a foundation laid by the British. The same British tí wọ́n fẹ́ jẹ́ káwọn farmers tí wọ́n ṣoríire. Wọ́n lay foundation tó wà fraudulent láti join àwa àtàwọn ẹ̀yà tó kù níbi tán fi ń pè ní 1914. But lọ́dọ̀ tí wọ́n nísìn orúkọ farmer yẹn lélẹ̀. Farmer yìí gbọ́dọ̀ máa make owó. Ó gbọ́dọ̀ wà ní environment tí wọ́n máa protect against all
anything that will not allow the business to function, because agbọ́dọ̀ jẹyin kò dẹ́ ṣẹ́yìn kan ló wà nílé pálí ẹyin kan ló tún wà níbí báyìí bá ṣe ń jẹ tán a máa rà míì. So this farmer is making money. Why then ni farmer ti ni mi ní Nàìjíríà nílẹ̀ Yorùbá ní Southwest, why are you not making money? Kí ló dé tí wọ́n provide? Because a poultry business, you need a 24 hours electricity. You need the basic things to run it. Kí ló dé tí kò function? Is because the foundation was faulty. So a lot of the intellectual and other efforts by our people come to me as a father of our self-determination struggle. Altogether, they make me humble, happy, and proud. Employing my own speciality and insight, I hereby put forth point by point main items of what I perceive to be our nation purpose, determination, and expectation. So in time, nísìn òun ni intent náà máa lò nínú ẹ̀. Táwọn kan bá ń bá yín ágé pé kò lè ṣiṣẹ́, wàá sọ pé òkè bí a kò lọ gbọ́ pọ́ìntì yìí. Ẹ má bínú ẹ̀yin yẹn wa. Hello? Ó wà lókè ó ṣe lẹ́sìn. Mo wà kitchen, kí ló ṣẹlẹ̀? Mo lọ program. All right, mo ń bọ̀. All right. Ẹ má bínú ẹ̀yin yẹn wa. Ẹ jẹ́ kí n sáré. No. Ẹ má bínú mọ̀mọ́ bẹ́ẹ̀ tẹ́ wà lórí Facebook ẹ ṣe máa gbọ́ mi. So ẹ kàn fún mi ní few minutes kí n fi sáré. I'm gonna be playing something ẹ̀yin tẹ́ wà ní the other platform ẹ lè má gbọ́. So but ẹ̀yin tó kù máa gbọ́. President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, in 4 years, he can turn things around. But there are certain critical things he would need to do. The first thing is to say, what's the constitution? If, for instance, me and my wife Lillian don't agree in our marriage of 45 years, then we can't do anything. So the first thing that President Tinubu would need to do is to ensure that Nigerians all agree to be one country. You recall that Bolage asked those two questions. Do we want to be one? It's not by force. If we want to be one, how? We haven't answered those questions. Which is why I told President Akpabio of the Senate that it has taken 23 years to solve the problem of the Constitution. And I urged him, in conjunction with President Tinubu, to resolve the Nigerian constitutional question now by inviting the owners of Nigeria. The owners of Nigeria, mark you, were those who owned Nigeria before Lugard brought his amalgamation in 1914. Call them in. These are the people who own the country, and ask them questions. What do you want to see of the Constitution? Because without the Constitution, we're going nowhere. And no one will doubt the fact that the Constitution bequeathed by the military in 1999 is unsatisfactory. You can't build anything out of a weak foundation. Okay. Now, again, that is, Agbakoba. You can't build anything on a weak foundation. So we have been trying to build something on a weak foundation, and it will collapse. So for a very long time, Nigeria has been trying to build something on the failed foundation that was created. So we move straight to the topic, which is in independent Nigeria, we have suffered serious decline and agony. In the independent Nigeria, Nino independent Tani Atigba, we have got the independent, right? But why are we still suffering serious decline? And why are we also going through agony? So 1 hour is gone already on the Instagram. We'll come back in a minute. So the foundation is faulty, and there's nothing you can do if you do not pull down the foundation.
You got to put out the foundation. Taba fair, something better. But what Nigerians are saying is that, no, let us keep amending. What are you amending? You cannot amend a fraudulent constitution. You got to pull it down. The 1999 constitution, you got to pull it down. You got to fawale. Because Tinubu needs that constitution to operate with Nigeria. So in the next 3 years, because the first year of Tinubu, before we dive into this discussion for the next half an hour precisely, I gave you the indices according to the cable. Tinubu's 1 year economic indices. The petrol before Tinubu came was 238 naira 11 kobo. Today, you are now buying per liter the same petrol at 701 naira 24 kobo. That is about 194.5% increase. Food inflation before Tinubu came to power within the last 1 year, it was 24.82%. Today, the reason why most of you cannot have basic food to eat, Latijel, I've shown you banana, ogede dudu, potato lele, iṣu lele, bread lele. These are food that is necessary to have in the house. This is a box of egg. You can see it. And that's about 6, 12, 24. That's about 48 eggs. This is expected in every Yoruba household and every Nigerian's household. If as at the last 1 year, le guarantee pe nínú ilé tiẹ̀ náà o kò lè rà sílé 48 pieces of eggs. And it's not a box alone, because sometimes I know some of you say, Koiki oya ṣe fún wa kárí. I love practicals. Because practical, the man fish. This is the egg. You can see it. So I have here with me 48 eggs. I have already paid for this. That means we would expect the farmer or the poultry man to produce another one, because I am not the only one buying. Erotically, I want only businesses. They're also going to buy in large quantity, and these are bought it from a store where I can buy in large quantity. As against these, emiti kokora ile missing mẹ́ta lè mi jẹ láàárọ̀, ó kù méjì ní bíbá. Èmi fúnra mi láàárọ̀ mẹ́ta ni mo jẹ, ẹyin mẹ́ta mo fi mu oat. So the food inflation today in Nigeria is not going down because farmers cannot make it back to the farm. Farmers have not been able to make it back to the farm because of the negligence of the shit-hole country called Nigeria. And as you can see, as I was showing you one there, I have another buck of potato. And the British are always proud of these. British white potato. These can be grown in Jos, Plateau State. They have the climate to grow these. Kilodeta wale grow because Teba grow. Fulani send their cows that should be in ranching to take it out. All these is creating food inflation. Okay? Vegetable oil. Ororo. You need ororo or need epo? Koiki, alubosa mala la mama je. No. A le grow alubosa tiwa. We can literally have our own alubosa. Need latiwa dependent on the northern onions. We have the land. We have what it takes to grow all these. So, according to the 1 year Tinubu's economic index, the food inflation went skyrocketing by 37.5%. Exchange rate. You might say, Koiki, but not dollar nínú Nigeria. Kilo wan fa tí oúnjẹ wọ́n. No, you are using dollar to import goods worth $67 billion
ní 2022, 2 years ago. Tí mo data ti last year. So ní 2022, 2 years ago, you imported the whole country 67 billion worth of goods. Out of that, wheat, tó fi ń ṣe so many things. Flour ni tó fi ń bake, right? By the time tó bá create flour ìtàn, this is a baking flour that you can use, self-raising flour. Wheat only, wheat ló fi ń ṣe. So nílẹ̀ Yorùbá lẹ́ni ní gbogbo state tí ẹ fi ń lọ sẹ́kọ̀ọ́, tẹ́ fẹ́ lọ máa wọ ọ̀kadà, tẹ́ fẹ́ lọ máa struggle, tẹ́ fẹ́ lọ ṣaṣẹ́wó, tẹ́ fẹ́ lọ máa jalè láti state míì, nínú state ẹ ó jẹ́ kí wọ́n jẹ́ farmer. Àwa máa wá ra wheat yẹn lọ́wọ́ ẹ. Nigeria spent less than about 430 million US dollars láti ìlú kan tó ń pè ní Latvia. Latvia gbogbo population wọn is not up to 3 million. Àwa ń ra wheat tí wọ́n sọ fún mi pé a lè gbìn nílẹ̀ Yorùbá, ó wù ká wá convert ẹ̀ sí self-raising flour fáwọn bakeries, àwọn bakers, àwọn tó ń ṣe cake, àwọn tó ń ṣe puff-puff, àwọn tó ń ṣe whatever. So you can see why dollar will continue to increase, because you are spending what you do not have to import. Your export, ìtẹ̀wátà síta, was 70 billion in the same year, 2022. So difference of 3 billion ni ó wà láàrin ìtẹ̀tà síta, and the major thing tẹ̀tà síta was the crude oil. Òun ló fún wa ní owó tó pọ̀ jù. So tó bá ń sọ pé but ìyá aláta no dollar. No, ìyá aláta ò kíà bóyá no dollar. It is already part in the system. But inú bíbẹ̀ lẹ ti ń gbìn. No, in tó fi ń gbìn yẹn, majority of in tẹ́ fi ń gbìn nǹkan, you will still have to import it. You can see why the country will collapse. Ó dẹ̀ gbọ́dọ̀ collapse lágbára Jésù Kristi. This is a plain flour. Kí ló fi ń ṣe flour? Wheat, ó wà lára tó fi ń ṣe. Òun ni the part of the major thing tó fi ń ṣe flour. So nílẹ̀ Yorùbá, kí ló dé tí a lè máa gbìn wheat? Ká wá sọ di flour. You can see that there is a big, massive problem. And that is why we are saying, are we sure we want to continue like this? Or we want to stop it? So that kò má máa wo ẹni tó wà nílùú òyìnbó gẹ́gẹ́ bí ẹni tó special. Tá bá lọ sí store, o ní láti hoard sínú ilé bí o lè. Wàá kọ̀ ra ìwọ̀nba tó need. But tó bá lọ sí Costco àbí àwọn Macro, o lè ra ní large quantity. But tó bá lọ sí Lidl, Asda, wàá kọ̀ ra ìwọ̀nba méjì mẹ́ta, because tó bá ti ń wò pé èyí tó ń jẹ nínú ilé ó ti fẹ́ tán. Èyí tá ń jẹ nínú ilé, wàá máa wọnú cupboard yẹn tó bá jẹ́ jáde gẹ́gẹ́ bí baálé ilé. Ìwọ náà baálé ilé nìyẹn, in tó ń jẹ́ kó máa struggle nínú Nàìjíríà, in ta fẹ́ fi stop ẹ̀, òun ni self-determination, Yorùbá nation. Sórí tó bá ti ń wọnú ilé ẹ pé oúnjẹ ti ń lọ́lẹ̀, responsibility ti ẹni gẹ́gẹ́ bí baálé ilé, ìdá kó fún ìyàwó ẹ lówó kó lọ rà á. Ṣé rántí pé a rí fídíò kan tí bàbá kan pín kínní fáwọn ìyá kọ̀ọ̀kan? Ó dẹ̀ sọ́ di bàbàrà. Ó bẹ̀rẹ̀ sí pín kínní. We saw the video. Gbogbo alárí fídíò yẹn, ó wá ń pín spaghetti. Ó ń pín fún wọn lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Spaghetti tó kàn máa wọ sínú store. Spaghetti nísìnyí, gbogbo tá a rà kò tó 50p. Again, tá bá lọ wò, kí ló fi ń ṣe spaghetti? Wheat. The same product. You can see why the country will collapse. You can see why your dollar, tẹ́ fi Jésù, tẹ́ fi parọ́ àtànábì, the dollar will be more than 3,000 to $1 kí Tinubu tó parí ìjọba. You will remember this video, ẹ kọ́ ti bíbà, ẹ rántí pé Koiki sọ pé dọ́là yẹn ó máa di 3,000 naira to $1. Koiki má sọ bẹ́ẹ̀, ó fẹ́ bàbá táwa nílé. No, èmi náà ní family nílé.
It is not our fault. It is the system that does not have the production to produce what we need as Nigerians. That is if there's a country called Nigeria. Ìyẹn lọ bẹ́ẹ̀. Torí pé gbogbo tí mo fi wọ̀nyí inú cupboard mo ti ń gbé jáde. Food inflation láti wà lórí ẹ̀ o. Mílìkì o gbọ́dọ̀ máa ní mílìkì nínú ilé. Fresh máa wà. Tin milk máa wà. Sardine eléyìí onítòmátò ni oil base lélẹ́yìí. A ní Ondo state bá ti ṣe gbọ́ èmi ò mọ̀ but wọ́n ní Koiki ní Ondo state a ní omi tó lè produce ẹja tó máa supply gbogbo Africa. Now kí ló dé tí wọ́n make sure pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ondo ẹ máa lọ pẹja àwa kó lọ sí factory àwa produce ẹ̀ àwa di sardine àwa jẹ tiwa ń bẹ̀ àtún export. Plum tomato. Koiki tá bá ti gba Yorùbá Nation kí la máa ṣe tomato torí gbogbo tomato tẹ́ ń jẹ wọ́n ní àpẹẹrẹ tomato lẹ́ni ó ti di 150,000 naira for a basket. Tomato. You can see why hunger is at home. Máa sọ pé dèpè kíyà tó jẹ mí apẹ̀lẹ̀ kíyà tó jẹ mí I should take some time. Let's move forward. When Tinubu came to power, the dollar was at 461 naira 76 kobo. As of today, the dollar is 1,000 naira 479.64. It has gone up with 220.4% increase. Oil production and produce 1.18 million barrel per day. Nígbà yẹn lẹ́ni 1.28 million níbo ló wà. The GDP growth rate is 2.51. Nígbà tí Tinubu máa dé, ó ti wà ní 2.98%. Diesel ó wà ní 844.28 per litre. Ó ti di 1,415 naira per litre. Inflation rate nígbà tí Tinubu máa dé was 22.41%. Ó ti di 33.69%. Increase of 31%. Foreign reserve Nigeria ó ń depreciate. Ó ń lọ sílẹ̀. Ìtò ẹ̀ kó lọ sókè. Kí ló máa kó lọ sókè? Intaba produce data síta lọ máa fún wa ní dọ́là. O lè expect kí Amẹ́ríkà kó dọ́là lé lọ́wọ́ nígbà tẹ́ ẹ̀tàn kankan fún wọn. And the only thing tá tún tà òun ni crude oil. Wọ́n wá ń gbé crude oil yẹn lọ. Inta tún export padà. Tá ń gbé padà. Yes, import is refined product. Ìyẹn ni wọ́n ṣe advice Dangote pé lọ́ọ́ kọ́ refinery ká tún fi jẹ gàba lé wọn lórí. So that gbogbo epo tó ń bọ̀ láti Niger Delta wàá lè supply Dangote at a very cheaper rate. Àwa náà ń bá wa refine ẹ̀. Tó bá rò pé ọ̀fẹ́ ló máa ta fún yín kò mí pé price epo máa lọ́lẹ̀ lọ́kọ́ sílẹ̀. Public debt gbèsè Nàìjíríà ìran ọmọ wa máa san nínú ẹ̀. Tá bá kúrò ní Nàìjíríà a máa gba tiwa níbẹ̀ ni a máa sọ bá ṣe fẹ́ san fáwọn tá yáwó lọ́wọ́ ẹ̀. Sunic Bank, Naxim Bank, World Bank, gbogbo àwọn tó yá Nàìjíríà lówó tó fi kọ́ wa lọ́rùn tó wá ń determine interest rate wa. Àwọn IMF àti World Bank olórí burúkú yẹn. Public debt wa kí Tinubu tó dé was 87.38. As of today, ó ti lọ sí 97.34 trillion. Ó ti lọ sókè by 11.4%. Gbogbo tó ń fa ìdíwọ́ fún gbogbo Nigerians ni mo kọ́ ránkà yìí o. But tó bá dọ̀la nísìn Tinubu máa ṣíwèé báyìí nísìn ó máa lanu ẹ̀ gbàgà pẹ̀lú rọ́bà bàbáńbá. A ní Nigeria is no longer bleeding. Jagaban ìrọ́pọ̀jù. Interest rate 18%. Ó ti wà ní 26.25%. Ó wá níbi ń pẹ́. It's not your fault. Kò ń ṣe pé wọ́n sàṣẹ́ anybody. Gọ́ọ̀mẹ̀ntì tó ti wẹ níbẹ̀. Kí Tinubu tó dé PDP àtàwọn military olórí burúkú àwọn Babangida àwọn Gowon àwọn olè tó bá gbogbo ẹ̀jẹ̀ àti àgúrò sí gbogbo wọn pátápátá Ọlọ́run máa ṣèdájọ́ fún gbogbo yín èyí tó ti kú níbẹ̀ kò ní nísinmi níbi tó kú sí yẹn àwọn ọmọ wọn ní nísinmi bẹ́ẹ̀ ṣe fún wa nísinmi. So let's just go straight to the discussion torí àsìkò wa. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pa krọ́lẹ̀ àdẹ̀kú bójú ọjọ́ ṣe rí lẹ́ni èmi sì ní 28 oṣù karùn-ún ọdún 2024 aago 6 fi lọ lù. Mo kí yín bàbá mi Adéwòye wọ́n ní this is an educative program
I am not fighting anybody at home. I don't have any problem with you. Our problem is not we. Our problem are those that did not factor our life and our future for today. I am ma tún lé ọdún kan lágbára Ọlọ́run mo dẹ̀ máa lé ọdún kan ni. A dẹ̀ lọ anywhere. A máa dàgbà gbogbo yín mi máa bọ́lẹ̀. A máa dàgbà a máa dògbò. Gbogbo wọn ti dàgbà wọ́n ti dògbò. Kàkà kó sọ títọ́ wọ́n wá mú kẹ́lẹ́ wọ́n mú kòlò wọ́n mú kẹ́lẹ́ wọ́n mú kòlò wọ́n sọ wá bí bọ́ọ̀lù wọ́n gbà báyìí. Instead of them to say that country yìí ó ti fà wá sẹ́yìn. Ó ti fún wa ní pains. Kò jẹ́ ká lọ síwájú. Nigeria, we have suffered as Yoruba people abominably. Àti ṣàlàyé abominably yẹn lọ́wọ́ program tí mo ṣe lóru ẹni. So ẹ jẹ́ kí n kà fún yín lẹ́ẹ̀kan sí quickly. Number 2 là ń dí pẹ̀lú títí dijọ́ Sunday. But then, since the time of Nigeria's independence in 1960, which is not too far, gbogbo independent in Nigeria kò tí pé 100 years fúnra rẹ̀. Amalgamation ló pé 110 years. A sì lè withdraw kúrò lára amalgamation yẹn ká padà síbi tí ìran wa wà tẹ́lẹ̀. Òun ló dìjà láàrin àwa àtàwọn kan tó ní àfẹ́ dàlúrú. Ṣé mi ni mo ní agbára láti dàlúrú? Àwọn tó ń dàlúrú ó ti fi wọ̀n báyìí ní ṣe pé inflation ibi tó ń pa gbogbo wa àti family tèmi àti family tiẹ̀ àwọn náà ni wọ́n sì wà ní power. Wọ́n kúrò látara military. Wọ́n kúrò látara military wọ́n wá kó agbádá wọ̀ wọ́n lọ gbé Buhari wá. Tó yẹ kí irú Buhari yẹn jẹ president pẹ̀lú in tó ṣe nígbà tó jẹ tó yọ Ṣàgàrí kó tó di pé ó lé Babangida náà tún gbé jáde. Wọ́n wá jọ ń jàgbà mọ́ra wọn lọ́wọ́ jàgbà níbí. And eventually we saw the whole shenanigans of the military era. Gbogbo tí Awólọ́wọ̀ ṣe pátá wọ́n destroy it. What destroy every goddamn thing? Moke Daudu. When I love Mr. Koiki, thank you so much. When Tinubu want to kill us with Yorùbá Nation, kò ní rí wa pa, a máa jáde kúrò nínú bẹ̀. Kò ní rí wa pa. The fault is not your parents. The fault is not you. The fault are the system that Africa nisin farabalẹ̀ ká bíbáyìí ká gbá bíbáyìí. Torí ní àsìkò púpọ̀. But then, the time of Nigeria's independence in 1960, our being part of Nigeria has been pulling us down. The Nigerian former colonial warlord. Máa wo flag yìí, máa wo bíbáyìí, ṣáà máa wo flag yìí. Tí bá ti sọ pé our colonial warlord, náà pè ní British. Their citizens, we don't have problem. But government tí wọn àti àwọn ruler àjọ náà lọ́hùn, àwọn ló dá wàhálà sílẹ̀ pẹ̀lú foundation of tó lé kalẹ̀ fún wa. The British laid in Nigeria the foundation of decline and failure by manipulating everything. Ẹni tó bá fẹ́ jalè a máa manipulate. Òpùrọ́ ló máa bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ nísìn. Tó bá máa tún fi dalẹ̀ á tún sọ nǹkan míì tó yàtọ̀ sí tó sọ fún ẹ. Òpùrọ́ nìyẹn. Wọ́n dẹ̀ ní ẹnu òpùrọ́ á máa ṣẹ̀jẹ̀. Ẹ̀kọ́ rí ẹ̀jẹ̀ lẹ́nu gbogbo wọn ni gbogbo àwọn olóṣèlú pátá ló pùrọ́ ni wọ́n ẹ̀jẹ̀ ń bẹ lẹ́nu wọn. Wọ́n ti mẹ̀jẹ̀ àwọn ènìyàn wọn ò ní any sympathy fún wọn ìwọ ló kàn rò pé wọ́n ní sympathy fún ẹ. Ẹ̀jẹ̀ ni wọ́n mú blood sucking people ni wọ́n. Wọ́n kàn lọ sí church ìtorí pé àárí ẹ̀jẹ̀ yẹn bó tó bá lọ nú ẹ̀mí dáadáa Ọlọ́run á sọ fún ẹ pé eléyìí o ẹ̀jẹ̀ ló mú. Ìyẹn ni gbogbo àwọn wòlíì tó ń jáde àwọn àfáà tó ń jáde àwọn babaláwo wọn fẹ́ fi gbogbo ẹnu sọ pé o lè ṣebí a gbọ́ pé ìkan ló create Boko Haram. Ẹ sọ fún wa ta ló create Boko Haram tó bá ń ṣe vice president olórí burúkú yín tó ń pè ní Shettima ó lè. Because ari tó jókòó pẹ̀lú terrorist tọ́jọ́ ń jẹ tọ́jọ́ mu wọ́n ní ẹnu òpùrọ́ á máa ṣẹ̀jẹ̀ òun làwọn olóṣèlú yín àwọn ọlọ́kọ́ bá gbogbo wa tèmi àti wọ́ àwọn ọlọ́run gbogbo wa lọ sí exile àwọn ọlọ́run wa lọ sí exile látara pé wọ́n ń ṣiṣẹ́ fáwọn olórí burúkú tí wọ́n lé foundation òfò fún wa. Ìwọ wá ń bẹ̀ mí jà èmi kọ́ ló yẹ kó bá jà àwọn tó yẹ ká jọ bá jà ká béèrè ẹ̀tọ́ wa àwọn ni wọ́n ń darí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìn àtàwọn tó ti kú nu wọn tí wọ́n láǹfààní mẹ̀kúnnù tó ń ṣe bígbà tí wọ́n ní kú mọ́. Níbo ni Burújí Kàṣámù wà lẹ́nìí? Níbo ni Akérédolú wà? Níbo ni Ajímọ̀bí wà? Ẹ ti gbàgbé tó lóun ni authority tó sì ń ṣe authority báyìí.
èmi á ní gbogbo ìtòlúkálukú bá ṣe kí bàbá God kọjọ máa lọ yanjú ẹ̀. That's all I will say. The foundation of decline, failure by manipulating everything. The constitution tó gbélé wa lọ́wọ́ ká tó bẹ̀rẹ̀ gọ́fmẹ̀ntì ibi báyìí lọ ti drafted. Wọ́n pé the indigenous people, and we are not tribes, kì í ṣe tribes, ethnic indigenous people ni wá, olúkálukú mọ in tí ó sọ rẹ̀ ká fi sọ pé ọmọ Yorùbá ni wá. Wọ́n lay foundation. Wọ́n lay foundation. Wọ́n create a constitution. Wọ́n deceive wa pẹ̀lú population census. Wọ́n sọ fún wa pé north ló ní numbers. Be careful, okay? Because I don't know what tó ń wá tó ń padà sẹ́yìn bí ilẹ̀kẹ̀ bí báyìí. I'm almost finishing. Wọ́n create regional boundaries. Báwo lọmọ Yorùbá ṣe fẹ́ lọ sí Benin tó wá dàbẹ́ ẹni tó fẹ́ lọ sí Europe? Ṣé mọ̀ pé èmi ti gbàbẹ̀ kọjá rí nígbà tí mo ń travel. Inú tó ń bí mi níjọ́ tí mo gbàbẹ̀ kọjá wọ́n kàn calm me down pé kí ṣáà ṣe sùúrù because àti Nàìjíríà dé Benin ó fẹ́ lè gbẹni tó fẹ́ gba American visa lọ. How many people knows that? Do you know that it's so difficult to go to Benin Republic from Nigeria? Nǹkan pè ní boundaries nìyẹn. And then the last one, the pre-independent election, to establish the small Fulani nation in a position of unsealable dominance over Nigeria. They put the Fulani on top of us. And we are now struggling as the indigenous people. The Fulani are non-indigenous to Nigeria. They are the least educated people in Nigeria. And mostly a nomadic cattle-herd people living in the wild. You might also say that about Koiki, but Fulani Kolondariwa, Nisi Tinubu Londariwa, I told you, is a weak element. Omba wọn ṣiṣẹ́ ni. Àníyàn Tinubu ni pé òun máa débẹ̀ èmi lọ́kàn tẹ́ ẹ̀ bá fún mi. Ẹni pé àwọn ọmọ Yorùbá nation ti ń pariwo. Bàbá Akíntóyè àti Igboho. Màá sọ fún wọn nísìnyí pé ó ti yá. So what tempo fún Tinubu kódà? Ṣèjọba tiẹ̀ tán. Ṣèbí ọdún mẹ́rin ló ṣì ní. Àmọ́ bí a máa tẹ̀ fún ẹni ticket for the next one. Don't come and tell me Tinubu lọ́dún mẹ́jọ ọdún mẹ́rin ló ṣì ní. Àmọ́ tó fẹ́ ṣẹlẹ̀ ní 27. Gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀ gan kọ́lọ̀ ti Yorùbá kó ti kó sínú gbogbo ara wọn kó máa bára wọn jà kọ́lọ̀ lè fi àánú ẹ̀ kó jẹ́ ká tú kúrò nínú ìdí tí wọ́n dé wà mọ́ ìyẹn àwọn British. Tó o bá dẹ̀ gbọ́ tẹ́lẹ̀ rí Church of England bẹ́ẹ̀ ló gbọ́ lẹ́nu mi. What were involved in slave trade òwò ẹrú mo máa ń like láti máa sọ láti fi máa upset yín because Church of England náà rí pé òwò ẹrú yìí dá jẹ́ máa lò ó ká fi build the foundation tiwọn wọ́n wá apologize but British ò tí apologize for the slave trade. And the last one, unable to understand the nature of a modern country. Kí ni Fulani fẹ́ understand? Wọ́n fẹ́ understand ni wọ́n sọ fún wọn láti jọ pé ẹ lọ ṣe ranching tó bá fẹ́ máa ṣiṣẹ́ màálù má fi màálù business tiẹ̀ má fi affect ẹlòmíì kò it doesn't have to be like that. In tó dìjà nìyẹn tó wá bẹ̀rẹ̀ sí ṣáwọn èèyàn ládàá lọ́wọ́. Tí bá ti ṣe kíní ìtàn ká ṣe kíní yẹn. Wọ́n wá mú àdá tó bá gbọ́wọ́ sókè báyìí bàbá yẹn ní mo fẹ́ mú ìbọn mi ẹ rántí bàbá yẹn ó ní mo lè bọ́ sọmọ́ ó ti gé ọwọ́ mi ó tẹ̀ yà mí lẹ́nu ráhùn bàbá yẹn tẹ́ẹ̀ ní gbẹ̀tugbẹ̀tu àwọn ọmọ kéékèèké Fúlàní yọ sí wọn náà kúkú wọ́n lo marabot rather bó tó yẹ káwọn bàbá yẹn ní nǹkan lọ́wọ́ àwọn ọmọ kéékèèké Fúlàní pàdé yín lọ́nà ẹ wá ní ẹsẹ̀ fẹ́ yọ̀bọ̀n ẹ kọ́kọ́ fi nǹkan àbí ègìdì ẹ pọ̀ fọkàn tó máa tẹ̀ kọ́kọ́ wíìkì wọn mọ́lẹ̀ àwọn èèyàn mú sọ̀ǹda bàbá yẹn ní mo fẹ́ fọwọ́ ẹ fẹ́ yọ̀bọ̀n ìbọn tẹ fi ń pẹ̀tù tó ń ṣe fire power wọ́n ṣàwọ̀ bàbá wálẹ̀ bàbá ní mo fẹ́ fọwọ́ kejì yọ ó tún ní ṣàwọ̀ mi wálẹ̀ wọ́n sọ bàbá yẹn darọ nísìn àárí olóṣèlú kan kó lọ ra prosthetic hand ọmọ tán pè bẹ́ẹ̀ ọmọ kọ́tẹ̀ bá wa fún bàbá yẹn ní
artificial hand artificial a mọ̀ pé original ó ti bá lọ ẹ sọ pé ó ti lọ kọ́tẹ̀ fún bàbá yẹn ní artificial kó máa gbé sọ́wọ́ ṣèbárí MP kan tó ṣẹ̀ dé padà sí parliament ní last week olówó náà máa fi wọn tá a bá ti ṣe software program ẹsẹ̀ àtọwọ́ wọ́n gé látara àìsàn kan tó ń pè ní sarcoidosis or something like that àìsàn burúkú ni tó bá mú èèyàn ó máa ń pààyàn ni wọ́n wá gbé artificial hand lé MP yẹn lọ́wọ́ nílùú ènìyàn ní ọ̀rọ̀ last week Wednesday ní parliament kí ó ti lọ nísìn láti November lọ tí ń tọ́jú ẹ̀ ó ti wá fit padà nígbà tó máa dé trainers ló wọ̀ wọ́n ti gbé artificial leg sí ní ẹsẹ̀ méjèèjì ọwọ́ méjèèjì that means pé ọwọ́ àti ẹsẹ̀ méjèèjì wọ́n kó lè bá survive àwa wá ń sọ bí wà tẹ́ pé is a big thing bàbá tó gé ọwọ́ ẹ̀ nísìn ó yẹ kó máa fi artificial hand kó wà lọ́wọ́ ẹ̀ kó sì lè máa feel pé irú bàbá yẹn nísìn ọlọ́mọ àìkí depression pa sínú ilé ìwọ wá ń sọ fún mi pé Nàìjíríà máa work ìyàwó mi ó ti wọlé dé ó ní ìdí sáfíìsì ìbíbà so ìtẹ́mi náà ṣe ká túnjọ pàdé nígbà tí Elédùmarè bá ní àtúpàdé eléyìí náà la ṣe ń treat a máa sọ títí dijọ́ Sunday lágbára Elédùmarè ká tó tún máa tẹ̀síwájú mo kí ọmọdé mo kí àgbàlagbà tó bá sì sọ pé Nàìjíríà máa work èmi ò bára wa jẹ́rí pé mo ò bóyin lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ti sọ pé ká má bóyin ká fi yín sílẹ̀ but àwa olóṣèlú yẹn èpè á máa jáde fáwọn yẹn lẹ́ǹkọ̀ọ̀kan so mo kí gbogbo alẹ́ nǹkan sí àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò tìrọ̀lẹ́ Koikimedia bringing the world closer to your doorstep àdúrà wa gbà ó.